ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dá fún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí iyanrìn. filélẹ̀ lórí iyanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. Sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. ṣé rí ipò tí ọmọ yín tó wà yìí ipò ẹlẹgẹ́ ni pẹ̀lú nǹkan tó ṣe. kábíyèsí olúwo mò ń jáyé nǹkan ti ṣe kòwé èké bẹ́ẹ̀ ni ọ̀ha kò sì kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ àpèlè ti fowó oṣù lélẹ̀. bàbá wo ṣé bẹ́ẹ̀ ni. ọmọ mọ́ra ni. ó yá yé pé ọ̀rẹ́ mi tó ló jẹ́wọ́ ni bí bá ṣe pé ó jẹ́wọ́ kò tó bẹ́ẹ̀ bí bá ní ó yín lẹ̀ bó bá yín lẹ̀ pẹ́rẹ́ ajagbe yóò jẹ́ ẹran rẹ̀ iṣu ni torí kò sí bímọ alágbàro bó ṣe lè kò tó ẹni tó gbókò fún òun lọ gá rẹ̀ kò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ kí ló fẹ́ fi kún. kí làǹkó èmi náà dé tó wá bá ariwo bàbá mi báyìí. sówó mọ̀ pé bínú yọ̀ bá ń dùn báyìí èèyàn gbọ́dọ̀ máa pa mọ́ra ànáyà mi bímọ. ìyàwó mi bímọ ọkùnrin ọ̀rẹ́ ò bímọ. ẹ ṣeun tó wá rí ọ ti dábàá wọn bíyàwó rẹ ti bímọ ọ ti mọ̀ mí lẹ́nìkan tó dànù mo mọ̀ á dáwọ́ rẹ̀ àfi ká dáwọ́ rẹ̀ torí ení ọlọ ọgbọ́kọ̀dé èyàn òde ní ọtún wá bímọ ẹlẹ́ẹ̀kẹta àfi kí gbogbo abúlé ọmọ kò dé torí gbogbo orúkọ búkọ́ ti sọ mí. wọ́n gbọ́dọ̀ bọ̀. àfi kán kẹ́nu ọ̀gán kú lára mi torí àjàsá fi kílàǹkó sògùn owó ni o àjàsá gbé kílàǹkó sálọ ni o mo dúpẹ́ ẹ̀yà ará abúlé kò bí kí a mọ̀ rí ilé ẹlẹ́mu wo àtàkẹ́ wọlé ń tẹ ààbọ̀ ńlẹ̀. wo ọ̀rẹ́ mi ayé ká mọ̀ rí ilé ẹlẹ́mu gbogbo ihun ti yàtọ̀ ayé ìgboro làwa ń jẹ báyìí wo gbogbo ohun tá a fi dáwọ́ ọmọ ń bẹ nínú ọkọ̀ alábọ̀dọ́ ó yá ọgbẹ́rù bọ́ta ọgbẹ́ kí ni mo ṣe ọ́ ọ̀fẹ́ mọ̀ kọ́ ga rẹ̀ ní pàṣẹ fún ọ. ọ̀dà mi lóhùn yóò dà fún ọ. Ajala ajá kílàkó orí mi sọ̀rọ̀ lédi wọn ṣe o. ẹ kú oríire ẹ wo ẹ̀gbọ́n mi lọ́wọ́ tí mo dé yìí ẹ mọ̀ kí mo káyọ̀dé ẹ wo sẹ́yìn ọkọ̀ tẹ̀ wò yìí ọkọ̀ mi ni bẹ́ẹ̀ ṣe wá rí lè tọkọ̀ dànù èmi ni mò ń sanwó fún òun ní wà mí paríparí ire yín kẹ́ ẹ lè mọ̀ pé mo tún káyọ̀dé àyà mi bímọ. orí mi kò dúpẹ́ o. mo bímọ. ìjọ àwọn ọmọ òunjẹ. ọgbọ́njọ wo ni ọ̀sẹ̀ fẹ́ bọ̀ mí jọ ó yá mọ̀ náwó bẹ̀ bọ̀ mi mọ̀ ná bẹ̀ bọ̀ mi. mo ní ọmọ ọ̀nà ó yá mọ̀ dàgbọ̀ mọ̀ bá dáwọ́ bu ẹ̀ bọ̀ mi. àná ọmọ ọ̀nà lọ mọ̀ ọ̀nà ṣékìṣe kọ́ ọ̀dáwọ́ dúró sáwọ́ òru ọ́ mọ̀ ọ̀nà bẹ̀ bọ̀ mi. ọjọ́ wo òru ọmọ ọ̀nà ọ̀gá mi mọ̀ náà mọ̀ ọ̀nà ọ̀gá mi yóò dá fún ọ. àánú ni mo béèrè Olúwa, àánú ni mo béèrè Ọlọ́run ìyanu ṣàánú fún mi. Adépẹ́jú dọ̀wọ́ ẹ̀ Ọlọ́run ìyanu ṣàánú fún mi. Bébí ṣe ń jábọ́ lára igi tí ò kí ni igi lára bẹ́ẹ̀ ni kò ṣe pọ́mọ mi. Ọlọ́run ìyanu jẹ́ kí n gbóhùn ọ. Hello ma, ayọ̀ yẹn ti pọ̀ jẹ́ ẹni kọ́kọ́ lè wà nínú wọ́ọ̀dù patient pọ̀ nínú wọ́ọ̀dù ma. Kò lè yé yín. Kí ni kò lè yé yín bẹ̀? A ní kẹ́ ẹ ní sùúrù. Ok, mo ti gbà, mo ti ní sùúrù. Ọlọ́run! Ṣàánú fún mi náà ìyá. Ṣàánú kí n fojú sunkún ọmọ mi. Ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi, ọmọ mi dọ̀wọ́ ẹ̀ o. Madam, ṣé ẹ lẹni patient tó wà nínú ọdẹ? Dókítà pé.
ojú òní tí inú mi dùn gidigidi gan láwọn iṣẹ́ o. ṣe rí pópé wa díẹ̀ màmá. bẹ́ẹ̀ ni. láti aago 4 dago 8. gbìyànjú odidi wákàtí 4 ẹ wo Ọlọ́run máa máa ṣe nínú iṣẹ́ yín ni iṣẹ́ tó náà bá ti parí báyìí náà máa gbé wá sọ́dọ̀ ojú òní tí inú mi dùn gan o. màmá ṣé wàá rákìsì tí ẹ darí inú ọmọ yín àtọmọ ọmọ tó bí. ṣe rí èmi ọmọ Yorùbá ni mí ọmọ ọ̀dọ̀ àgbàdẹ ni mí pẹ̀lú tọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀ àárọ̀ yìí kẹ́ ẹ gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan lọ́dọ̀ àwọn àgbàdẹ bá délé kẹ́ ẹ má bàa fojú sunkún ìkànnù ọmọ yín àtọmọ tó bí. mo gbé fojú sunkún ọmọ méjì papọ̀. màmá kò lè tó bẹ́ẹ̀ tẹ́ bá ti lè gbé ìgbésẹ̀ ta ni kẹ́ gbé. dókítà ẹ ṣé gan inú mi dùn mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan gbogbo kan tẹ́ ní kí n ṣe ni máa ṣe ẹ wò iṣẹ́ tọ́lọ́run bá ti parí báyìí náà máa gbé wá síwájú yín. ẹ̀gbọ́n mi ó sáré jẹ́ pé obìnrin òun ló fi ṣe sábàbí oríire mi ni ó tó sì fèmí náà ṣe sábàbí oríire tiẹ̀ náà tó fi dẹni tó lóyún tó ń bímọ. ẹ̀gbọ́n ẹ máa rọra ẹ̀gbọ́n ẹ wo ọ̀nkọ́jú mu rú ọtí báyìí ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́. Elédùmarè wọn sí mi. àdúpẹ́ àbúbàrí báyìí. àdúpẹ́. ìtì mọ̀ ń winu mo ní bá a kú ìsí òtán ilẹ̀ àánú Elédùmarè sí ìṣú mo ní ọmọ rò ní mo pé gbẹ̀rẹ̀ padà tó wá rí báyìí. ẹ dàrú kókò lè gbàgbọ́ lọ́rọ̀ rẹ tó wá kọ́lé alárinrin ẹ dàbí mo dúpẹ́ abẹ́ ìrọ̀kọ́ abẹ́ rẹ̀ kí là ń kó. Ọlọ́run ló ṣe Ọlọ́run ló ṣe. àmọ́ kí là ń kó okò látijọ́ ẹ̀kọ́ mọ́ lè yọjú sí mi mo mọ̀ dààmú o mo dààmú pọ̀ ń gbà tí ń rí ọ kó dáa. ẹ̀gbọ́n mi ẹ sì ní ìyọjú sí mo wá sábà kódà èmi àtàyà mi làjọ wá sí àbá yìí mo sì délé mo béèrè yín wọ́n ní ẹ rí àbá kejì ìyẹn ní abúlé ọkọ yín wọ́n ní láwọ àwọn ọmọ yín ìdí ni òun tá a fi ríra ìdí ni òun tí ń fi rí yín mo wá wà mo wá ẹ bá sì dúró dè mí. mo wá wọn ará èkó ẹ ti mọ̀ pé bàbá ti wà ń bè kọ́ báyìí tí ìbà kì í ṣe pé kò lọ́wọ́ wọ́n á máa kánjú mi mo gbọ́ kí làǹkójá máa lọ ká máa lọ ìdí ni òun tí ń fi dúró. ẹ̀yin náà dá ẹ wá sí jẹ́jẹ́ o tọrọ ọmọbìnrin o aláàánú ti ẹnì kọ́kọ́ o aláàánú gbogbo wa ni fẹ́ kó bá mi kó tọ́jú ẹ̀ kó sì jẹ́jẹ́ kó tọ́jú ìyá kó tọ́jú ọmọ tó wá ṣẹlẹ̀ ni pé ó bá ń bẹ àjàsá o. kí ló dé. mo ti balẹ̀ jẹ́ mo ti dalẹ̀ o kódà ọ̀rọ̀ rẹ̀ wà lọ́dọ̀ balẹ̀ bá ti ń sọ̀rọ̀ lọ́la òde yìí bọ́n bá rí ọ wọ́n gbàjàsà bí ti wá ṣe lójú àyàsá báyìí ni mi ti mọ̀. ẹ̀gbọ́n mi ẹ wá kúkú àjàsá tẹ̀ ń fojú wípé ó fi mí ṣe nǹkan wo olóore mi nì nítorí àjàsá ni ó ṣe okùnfà bí mo ṣe pàdé arábìnrin tó sọ mí dé èèyàn ńlá yìí olóore wa ni àjàsá ti ṣe ọ̀tá wa olóore wa ni àmọ́ tó bá jẹ́ ti pé ẹ ṣe àjàsá ọ̀rẹ́ mi ni n ò rí n ó sì bá sọ̀rọ̀ àmọ́ torí ilé baálẹ̀ tí ó ṣe ilé baálẹ̀ ẹ̀yin ni ẹ lọ́ọ́ fẹjọ́ sùn bẹ́ẹ̀ ẹ síwájú ń wà á tẹ̀lé yín láti lọ́ọ́ bẹ baálẹ̀ kí n ṣàlẹ̀ fún baálẹ̀ pé èmi rèé o kí là ń kó àjàsá òfin mi ṣe nǹkan kan o olóore mi làjàsá o oríire mo gbé wálé o. Olódùmarè sí o. kò jẹ́ bí o ṣe jẹ́ ẹ̀gbọ́n mi ẹ tún mú nǹkan ẹ mú nǹkan. mo mú kí là ń kó yín mò ń farabalẹ̀ mú mọ̀ wá gbàgbé ìpìlẹ̀ o tó pé ọmọbìnrin náà fi ṣe orísun ayọ̀ fún orin mọ́ bá bẹ̀ jẹ́ o mọ́ tẹ̀ jẹ́jẹ́ mọ́ gbàgbé ìpìlẹ̀ o nígbà tó bá yóò ṣe lọ́ọ̀rẹ́ ara yín kalẹ̀ ikú ò ní yá yìí ẹ tún bímọ mi ẹ bímọ mi ẹ bímọ mi. àṣẹ mú nǹkan. ọtí èbò. ìpìlẹ̀. dákun dáadáa ni orí àmọ́ ẹ̀gbọ́ ọmọ wọn orí dákun bàtàwá àmọ́ òsì tí wọ́n rí pẹ́pẹ́ bàbá rẹ̀ nínú òun wò àpò òsì travel out rí. bí mo ṣe délé wọn wọ́n ti tilẹ̀ kí àwọn ará àdúgbò ni wọ́n á délé wípé ìdàgbé àárọ̀ ẹ̀ lọ́sẹ̀ kan. fóònù ìyàwó òsì ti sá lọ pé àdánwò ẹ̀kọ́ ọkọ ọmọ sọnù nínú ọjọ́ ọmọ ìlú sí. ṣé
jẹ́pẹ́ díẹ̀ ló kù tó lè rẹ̀ sọ́jà wọ́n ti pé wọ́n ti lé ẹ̀ pa òfin nílẹ̀ ìfúnni níyàwó ní àdánwò ti pọ̀ ọlọ́run ṣe rámi ní àtẹ̀lé tó ti lọ́bẹ̀ déédéé torí ẹni tó wọlé tìyàwó rẹ̀ tó palẹ̀ kò dédé ní pẹ́ẹ́n tó ṣe ògbójú tọ́lọ́ lọ́run rí o tọ́lọ́ máa rí yẹn kéèyàn náà déèyàn máa rí o àbí bí wọ́n pè é máa kọrí ibẹ̀ wọn máa rò pé ẹ̀fẹ́ súpọ̀ rẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá sà iṣẹ́ rí tó lóun bá rí mo mọ̀ pọ́ lóun ti ẹ̀rí yẹn ni torí àwọn èèyàn náà mọ̀ pé ìsìn wọn tẹ́lẹ̀ sí bẹ́ẹ̀ gbìyànjú. apẹ̀nà ní oúnjẹ bá wà ní ìsìn kódà tọ́lọ́ máa ń dájọ́ rẹ̀ lórí kó ní sùúrù kó fi máa kan sára sí ibi tó ti ń bọ́ sọ̀rọ̀ lórí mo bá sọ díjú tọrọ mo máa ń jí ó máa tó ń dá mọ́ sọnù o tó mọ̀ kó téèyàn bá travel out àrùn ní o tọ́lọ́ bá pọ̀ bọ́ọ̀lù ọdún mọ́yàn pé lè yín ló láyé tí ó bá travel out ó lè máa ń lò kọjá 30. travel. ṣé mo ń bù kọjá orí èèyàn ni. kí ni ohun kan yóò yé èèyàn sí ẹ ṣàkíyèsí mi ni ó rí pé ìgbà míì gbogbo yín lè máa mu omi kẹ́ máa mu omi kẹ́ máa gbégbá fúnra wọn kẹ́ máa fẹ́ abọ́ gbà lọ́wọ́ ara rẹ̀ bẹ́ẹ̀ ní mo ń gbà náà. exposure tí mo ti ní ló jẹ́ kó yé mi pé èèyàn lè máa gbẹ́nu bọ́nu bọ́gà sáà kíìsì ni bó ṣe wà ní ìsìn mo fi ń ṣàpèjúwe ni o oríṣiríṣi àrùn ló lè wà lára ó lè ní wá pa wọn ṣàlàyé ni àwọn èèkọ́ sórí ó lè ní olókùn òru tó sì nílé fẹnu sọ bó sì máa sọ náà nù ó ní ẹ tó ní òní sọ bẹ́ẹ̀ ni tó bá rí pé tí hiv kan ṣe pamọ́ ni ẹlòmíràn máa rúkì inú mọ́tò nìdí wọn ní máa fòmí nǹkan kan bẹ lára rẹ̀ ṣùgbọ́n bàbá ya bọ́dí ọkọ̀ lè yẹn fi mọ̀ ara ẹ̀ travel out nù ọlọ́run ló dẹ́mi ẹ̀ sí kẹ́mi tẹ̀ gán ogun tó dẹ́yìn bá travel out gbogbo oríṣiríṣi nǹkan ló máa ṣe yàn. wo nǹkan rẹ̀ yìí ní gbogbo tẹ́ máa ń kà fún bàbàrà kò sí bàbàrà ń bẹ̀ tó lẹ́yìn bá ti jáde lé yóò ti lajú lórí bínísì mo kàn máa ń wọ nǹkan ọlọ́pàá bá ti gìrìgìrì mo mọ̀ lọ mo tún á máa ṣe gìrìgìrì mọ́ ọmọ odò gan tó yàn ló pa bí wọn bá sùn kankan mọ́ ọlọ́pọ̀dọ̀ wa ń bẹ náà fèrè lásán wọ́n kì bọ́nu pó sọfíà máa dúró ni owó kíni sọfíà á dúró ni dírẹ́bà ní jẹ́bẹ́ o yóò dúró ni fúnra ẹ̀ fèrè lásán wọ́n fọ́n yóò sọ̀kalẹ̀ ní mọ́tò wà bá wọn. èso tó lọ́la o ọ̀la gbogbo ara ni kó nǹkan ló yé yan é débi ìmúra irú tó wọ̀ nísì àwa náà ń wọ̀ àmọ́ kí òrìṣẹ́ ilé là ń wọ̀. ṣé lẹ́yìn ọ̀sẹ̀ gidi ni. kò lè yí ọ ọ̀hún pé tí ẹ máa ti travel àti yọ̀dà ń gbé yẹn wẹjú ni bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí mo bá pè náà sọnù agbẹ̀ntà pè náà gbọ́ sí mi lẹ́nu ni ṣé ọba kú sí ìsìn yóò lò tó bí 80 sí. n tó gé dànù pẹ̀lú àìgbọ́rọ̀ ẹnu mi kò kéré ọmọ pé torí ẹ máa lajú wà gbégbé ilé mi ní ìsìn gbàgbé báyìí ọmọ akẹ́lẹ́ mi báyìí sìn máa ní bọ́jú máa gbà pé òun kọ́ ọmọ wà bẹ́ẹ̀ ni. ẹ dàgbọ́ mi náà tó bá. ẹ káàárọ̀ nìyẹn bẹ́ẹ̀. ẹ̀ẹ́dẹ́ iná bá sọ bẹ́ẹ̀ bá nǹkan ọ̀gẹ́ ìmọ̀ ìlú o bá a dẹ́ ṣe dàgbé. wọ́n lè wọ́n ọ̀pẹ̀ fẹ́ẹ́ sí i oh travel out wọ́n máa sọ bọ̀jú. àwọn ọmọ ga o ilé ayé gbọ̀ngàn kú bá wọlé náà lè yàn án bá wọn ilé ayé rẹ nù. ní tí tó kú. náà mo ń ṣàpèjú rẹ ọ̀tọ̀ ṣé ọ̀rẹ́ mi tó kú wá tó kú ni ìdí mi mọ̀ pé ìní kú báyìí ni pé bàbá mi gan ọdún orí rẹ̀ kò ló tán tẹ́ ikú yòókù lèmi gan lò fún ara mi ní ìfọ́kàn tèmi gan. àwa lágbẹ̀yìn yín bàbá. ààyè ọba tẹ́kẹ̀ wà ẹjọ́ bí bá ń kọ́ mọ́ lọ. èmi ò ṣe yín èmi ò ṣe yín. ilé ayé tá a wà yìí ẹ̀yà máa wò ń gbà mí pé igi yóò wò títí tó sì wò kí ìlànà kò sì ń ṣẹlẹ̀ táwọn pákó tún là. ẹ ṣe bàbá ẹ ṣe àmọ́ ẹ dàmọ́ tí ṣe tá a ti kú. ẹ ṣe o. wọ́n bí wọn lóòjọ́ tí ń kú gbogbo ni ọgbẹ́ yìí èmi mo bí ọ yìí olùsí láàmú ọjọ́ tó yàn tó ní fún ọgbẹ́ yìí bóyá ọjọ́ kúkúrú wèrè yàn báwọn bóyá next week ní lọ sí fún ọgbẹ́ yìí ayé yẹn máa kó ẹ fẹ́ passport ilé ayé mi bàbá tiẹ̀ lọ. Ipile. Jésù. Dádì, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, dádì?
alákọ̀ọ́nà tẹ́ máa láàbí mi alákọ̀ọ́nà iná ni láti ṣe ìlànà ìdájọ́ jù ọ̀rá tí bàbá ti mú kàyà lórí ìdájọ́ ẹ má tí ì sọ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù ní agbára jẹ́ Jésù gbogbo jẹ́ ọ̀run máa bá a wí gbogbo kàlàkà ọ̀run máa bá a wí. wọ́n lé mi ṣá wọ́n ṣá lé mi wọ́n lé mi títí tí mo fi ṣubú nígbà tí máa rí mo rí àwọn aláṣọ fún méjì wọ́n wá gbé mi wọ́n fẹ́ jù mí sínú náà mo wá wo ọ̀kan báyìí mo rí broda John nínú iná yẹn ìṣètàjì mi. kí wọ́n tó gbé yín sọ sí inú iná yẹn lẹ́tí tají. ìṣètàjì. ẹ sì rí ìpínlẹ̀ ọjọ́. mo rí àpò nínú ilé. Brother John! Brother John! Brother John! Sir, ẹ yọjú sí mi. ṣé rí àláti ẹlẹ́rọ yìí ó kọ́ mi lómi pa. Brother John, ẹ dúdú ojú. nínú àlá tí ẹ sọ fún mi ǹjẹ́ ìrántí bí ẹ ṣe láàbá yìí lè tí ẹ ń sọ fún mi pé ẹ lóra yín ní ìgbà. Praise the Lord. Bí Brother John ṣe láàlá yìí, ó kọ mí lóminú. Èyí ní kí ní kí ọba láyìíká títí Ọlọ́run fi tọ́ wa sọ́nà. Àbí bẹ́ẹ̀ kọ́? Bí mo ṣe ń sọ lọ, pẹ̀lú àfàtẹ́ yìí náà láàyè, bí ẹ ti ń ṣe àlàyé ní ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ wípé èyí méjèèjì èyí níṣẹ́ náà láti ṣe fún Ọlọ́run. Ẹni ogun tí ẹ ní láti jà láti tó àwọn kan kúrò nínú ìlú yìí. Èyí ti jẹ́ wípé Ọlọ́run ṣètò láti wá wọn níṣẹ́. Torí tí ẹ bá kọ̀ láì ṣe iṣẹ́ ọ̀hún, èyí lè kó bá ìrìn àjò yìí ní ọjọ́ ìkẹyìn nígbà tó bá di ọjọ́ àjíǹde. Èmi ò lè sọ bí tí Ọlọ́run ń lọ, ṣùgbọ́n tí mo mọ̀ ní pé tí ẹ bá gbé ìgbésẹ̀ tí ẹ sì múra ilé koko fún ara Ọlọ́run àlàyé yóò sì darí yóò tọ́ ẹ sọ́nà. Bàbá ṣé bí wọ́n ló pè mí o pé kémi máa bọ̀ mo dé. Bàbá má jẹ́ ká yé pa ká dára mi dá. Ẹ ní láti tún wàdúrà. Kí ẹ má ṣe ní ìfàsẹ́ nínú ìrìnàjò torí kò ló pè. Bàbá tó sì wọ́n iṣẹ́ yóò sì ti kéde ló ti lẹ́yìn. Ẹ jẹ́ kí á gbàdúrà. Kí ló dé tó ń ké ìyá àkókò? Táwọn à ń lé. Táwọn à ń lé o. Ẹ lọ ń lé o. Ẹ lọ. Táni yẹn mọ̀ ń bọ̀ o. Ọ̀rẹ́ ẹ káàsì. Mo dé bí mo bá mọ̀ mi tó ń ké. Adé. Adépéjú.
ló tún fẹ́ kún kí ló ṣe ẹ́ kí ló dé. Màámi ṣọ́rọ̀ mi ò tó rò ní ẹ wá ní mò ń sunkún kí ló dé tí mi ò ní sunkún màámi mo bímọ ọmọ mi ò ní bàbá kí tó rí ọmọ náà bí gan wàhálà ti pọ̀ jù òun látún ti kúrò bí tá à ń gbé tẹ́lẹ̀ yìí mi ò nẹ́bí ọkọ tó lè ṣe mí pẹ̀lẹ́ ìkómọ ló tún kù dẹ̀dẹ̀dẹ̀ yìí àmọ́ bá ṣe fẹ́ ṣe màámi ẹ wá ní mo sunkún kí ló dé tí mi ò ní sunkún. bó bá jẹ́ pé irú àwọn báyìí náà wá kú bóyá ni ó kọ̀ tẹ̀ sọ pé ẹgbẹ́ pínyàn kan kú débi pé wàá gbàwájú tàwa kọjá. ẹ ní àwọn kankan ń bẹ tọ́dọ̀tí tẹ́ ẹ fẹ́ wá fi ìjọ tí ń lélẹ̀ nílùú yìí ẹ rí i pé ẹ wò mí tẹ́ ń bá bọ̀ wọn ọ̀dà. ọmọ tó lọ léèwé tí ọ̀fà sì tó tó àkíjọ́ mọ́lẹ̀ tẹ́ pé wọ́n náà mọ̀ ń pa ni. bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ náwó yìí ẹ wá ń pẹ́ àbọ̀dé ó Jésù àbọ̀ owó lẹ́fẹ̀ẹ́ fi jẹ́ báyìí ẹ báwọn yẹn sọ̀rọ̀ ẹ rí i pé torí yín gan wọ́n kèmí gan lábùkù wọn ò gbọ́dọ̀ sí lẹ́nu. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. Sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. Agogo ṣe ní ìpìlẹ̀. Ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò.